àwòrán mi lọ́mọ mi làwòrán mi lọ́mọ mi má jẹ́ kó bàjẹ́ o débi táfàyà o ikú má pa ọmọ àwòrán mi lọ́mọ mi. Zainabu ọmọ òkú ayẹyẹ orí kádùn òkú yèdùn ọdọọdún ní láǹṣó lógúnlógún ọdọọdún nìkan wọ́n so lọ́gbọ̀lọ́gbọ̀ máa gbọ́ Zainabu ọdọọdún báyìí la ó máa rí ọ o nínú owó nínú ọlá àtà ètètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ jẹ́ ń ṣe kán mọ́ ń kóbó jẹ́ ń ṣe pápápá bí àwọn bàbá sọ̀nà kí n bọ́ délé bàbá rẹ̀ Ẹ̀gbá níyọ̀ o Ẹ̀gbá bá wà bá sí o Ẹ̀gbá méjì kì í jára wọn níyàn bí kan bá ní bá sí ìkejì ìyá ní bá wà náà ni ọmọrin jogún ọlá àrídìí ògo lójú ogun Ẹ̀gbá ọmọ ló ṣàbí ọmọ agbòǹgbò ọmọ agbòǹgbò àkàlà alágógó dẹ tí ń fi dẹ́kọrin ọmọ aláké màjò màjò pẹ̀rú màjò pẹ̀kọ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn. ẹni fọwọ́ yín gbọ́mọ sí ẹni fọwọ́ yín gbọ́mọ sí Abọ́ládé family ẹni fọwọ́ yín gbọ́mọ sí Zainabu Adéròdìgbà amúyíyan kan Abọ́ládé family ẹni fọwọ́ yín gbọ́mọ sí.